ìdákun àwa náà ẹjá fi ń rú ẹjá fi mọ́ra ká sì fi kọ́ àwọn ọmọ wa náà kọ́ mọ́ wọn lára torí pé ayé tá ń lò yìí ìsẹ̀mí ayé tá wà ń bẹ̀ yìí ihun tẹ́dá lè fi gbára rẹ̀ lẹ̀ lọ́wọ́ ṣòro tó kìyàmù láìlì ò tí sínú Ọlọ́run bá fún wa torí pé àkókò náà àkókò tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó sọ fún Ànábì pé òun máa sọ̀kalẹ̀ wá sánmà ayé ni Ọlọ́run bá ma wá béèrè bùkátà wa pé èwo la fẹ́ kó òun Ọlọ́run bó sí fún wa ń bẹ́ sí àníhun ta fẹ́ béèrè aládùá ta fẹ́ ṣe kún Ọlọ́run bá kún wọn gbà bá ṣe sí èdè náà sa ní béèrè ń ta fẹ́ kó Ọlọ́run bó sí fún wa kó fi lé wa lọ́wọ́ jà fẹ́ wá foríjì Ọlọ́run ọba Ọlọ́run kó foríjì wá àkókò ní àlàkókò ọ̀rọ̀ ìdákan má jẹ́ ká fi àkókò ìṣeré ká fi kọ́ra ká sì fi kọ́ àwọn ọmọ wa náà kódà kọ́ yẹ pé rákà méjì ó kéré tán òun láàmà yẹn ká sì máa ka Kùránì náà lóru gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹun tá a fi ń pìrìpì ara wa torí ọjọ́ iwájú wa bákan náà gbogbo ohun tí ń bẹ pẹ̀lú wa níṣòro ẹni bá wà nínú ṣòro tó jẹ́ kírùnkírùn lóru ìṣòro fúyẹ́ lára tí ẹ tí gbogbo àwọn ẹbá ń pariwo lórí ìṣòro wọn ọ̀dọ̀ Ọlọ́run wọn máa pariwo sí bákan náà ní rí bànújẹ́ ṣòro ní lára rẹ̀ torí pé Ọlọ́run máa gbé fún Ọlọ́run gbé ọkàn rẹ̀ ní fúyẹ́ lórí àwọn àdánwò yìí Ọlọ́run ní bà nínú jẹ́ lórí rẹ̀ Ọlọ́run dùn nínú Ọlọ́run ọba yóò sọ ìdùnnú sínú gbáyà rẹ̀ tó ń pẹ́ ládánwò ń bẹ pẹ̀lú rẹ̀ látara bẹ́ẹ̀ àwàtà jẹ́ mùsùlùmí orí tọ́lọ́run bá fi síwáyìí ẹ má jà fílẹ̀ o nígbàtí ayé ọ̀sán ayé tó bá dòrò mọ́ ọ lọ́wọ́ ọ̀sán ni ó wá dòrò mọ́ ẹ̀ lọ́wọ́ gbogbo tí yẹn mọ́ ọ̀sẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn mọ́ sí mọ́ gbogbo ọ̀nà tí yẹn ń gbà tó fi ń wá tẹ́lẹ̀ tó ó dí mọ́ ẹ̀ lọ́wọ́ iṣẹ́ táwọn èèyàn ń ṣe tí wọ́n rówó ń bẹ èèyàn ṣe èèyàn ní rówó tọ́nà bá jí bẹ́ẹ̀ tọ́sán dòrò mọ́ ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala á dìde dúó ké sí lóru àwọn ẹni sáájú dáadáa qamu bayna yada Allahi ta'ala fi jawfil layl àwọn a máa dìde dúó lóru níwájú Ọlọ́run ọba lẹ́kẹ̀ ọlá lọ́gànjọ́ òru láti bẹ Ọlọ́run ọba lórí sọ̀rọ̀ yìí ẹnì kọ̀ọ̀kan wa náà ihun tí ń bẹ pẹ̀lú wa ní sọ̀rọ̀ ẹjá gbé síwájú Ọlọ́run ọba lóru ẹjá gbé síwájú Ọlọ́run ọba lákòókò ìgbà tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tí máa sọ̀kalẹ̀ wá sánmà ayé gẹ́gẹ́ bí Ànábì Ọlọ́run ọba sallallahu alaihi wasallam sí fún wa nílò nípa rẹ̀